ẹ jẹ́ kí n mọ kí n káàbọ̀ sí àkọ́tún àyọkà olóyin ní ẹwà èdè Yorùbá TV bí ta ti ń ka ọlọ́kan ọ̀jọ̀kan àwọn ìwé aládùn fún ìgbádùn gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá àti fún ìgbélárugẹ èdè àti àṣà Yorùbá. Àkàndọ̀rọ̀ Awíkonko náà ló kọ mi, Àjàó Àrò Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbáṣàníyè agbédè àti àṣà Yorùbá lárugẹ náà lẹ mà mí sí. Gbogbo nǹkan tọrọ má tèdè tàṣà Yorùbá náà ló jẹ mí lógún. Èdè àti àṣà Yorùbá ò ní parun. Ẹ mọ́ àgbàgbé bẹ́ẹ̀ bá ti ń wá sí ìkànnì yìí kọ̀nà ẹni kankan kọ̀nà ló wà ti dátà láti subscribe sí channel yìí kó lè jẹ́ kó iṣẹ́ tí mo rí iṣẹ́ yá. Àti bákan náà bẹ́ẹ̀ bá polówó ọjà pàdé ńbẹ̀ ẹ farabalẹ̀ láti wò ó kọ̀nà ẹni kankan àbọ̀ ìṣẹ́jú kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sọ wípé kẹ́ ẹ má fi tọrẹ fún àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ àti àyànfẹ́ yín. Àkàndọ̀rọ̀ Awíkonko. Àjàó Àrò Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ìwé tá ń kà lọ́wọ́ òun náà ni Asiri Amookunjale tú látọwọ́ ọ̀jọ̀gbọ́n kọ̀wé àgbà nínú àwọn òǹkọ̀tàn Kọ́lá Akínládé. Àkọlé tí ń bẹ ní orí kẹsàn-án tí mo ṣèlérí pàtì tẹ̀síwájú òun náà ni kọ́kọ́rọ́ tí kò lólúwa. Kọ́kọ́rọ́ tí kò lólúwa. Ní tèmi n ò fún ka mọ́ kátúlé Àṣàkẹ́ wò, ṣùgbọ́n nígbà tí Àṣàkẹ́ fúnra rẹ̀ ti fi dandan lé pé a ní láti tú ilé òun wò kò sí ṣíṣe kò sáìṣe àtúwò náà ni. Àbí kí ni èrò rẹ̀ Ilésanmí? Mo fara mọ́ èrò rẹ̀ Akin. Mo rò pé ọ̀tọ̀ kátúlé Àṣàkẹ́ wò. Bó tilẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bóun alára ti sọ tẹ́lẹ̀ rí ẹni tí kò ní sẹ́ẹ̀fù nílẹ̀ kò lè kó ọ̀kẹ́ mẹ́ta sínú yàrá. Síbẹ̀ bàbá tó rùn lé Àṣàkẹ́ wò yẹn lè mú kí àìfọkàntán ni tí ọ̀rọ̀ sẹ́ẹ̀fù yẹn ti mú wá kó dínkù díẹ̀, yóò dín ìfura Yéwándé àti Àlàó kù. Ọ̀rọ̀ náà bá Àlàó lójijì. Láti ìgbà tó sì ti gbọ́ ní ìṣesí rẹ̀ ti yí padà sí Àṣàkẹ́. Ní ìsàlẹ̀ ọkàn rẹ̀ lọ́hùn, Àṣàkẹ́ ló gbé owó tó sọnù yé òṣè Ilésanmí. Àlàó gbàgbọ́ pé Àṣàkẹ́ ló gbé owó náà, ṣùgbọ́n ìwọ alára ńkọ́? Kí ni ìwọ fúnra rẹ̀ gbàgbọ́? Mbìtà bá ìwádìí yìí dé, Akin ló bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ o. Akin, ó fẹ́ràn láti máa lu èèyàn gbọ́rọ̀, ó fẹ́ràn láti máa lu èèyàn lẹ́nu gbọ́rọ̀ púpọ̀, ṣùgbọ́n bó o ti gbé mi wọ́n sọ fún ọ nípa rẹ̀. Mo sọ pé mo rí ẹnìkan nínú àlá mi tó ṣí sẹ́ẹ̀fù, ó sì gbé owó ńlá kan, ó jáde sójú títì, ó sì fi rege. Mo ń wo olúwa rẹ̀ láti mọ bí tí yóò gbé owó náà yà sí. Ní ìwọ asọ̀rọ̀ ọlọ́ràn di tiẹ̀ bẹ̀rẹ̀ sí yọ mí lẹ́nu pé kí n dìde. Ìyẹn ò jẹ́ kí n mọ ibi tí ẹni náà gbé owó náà gbà. Àṣàkẹ́ ló gbé owó náà, ṣùgbọ́n kò gbé owó náà lọ. Mo gbàgbọ́ nísinsìnyí pé òtítọ́ ni àlá mi. Mo gbàgbọ́ pé Àṣàkẹ́ ló gbé owó náà, ṣùgbọ́n kò gbé e dúró nínú ilé yìí, ó ti lọ gbé e pamọ́ sí ibòmíràn. N ò rò pé a ó rí owó náà nínú yàrá rẹ̀, ṣùgbọ́n láìsí iyèméjì òun ni mo rí lójú àlá tó ṣí sẹ́ẹ̀fù tó sì gbówó. Ilésanmí, mo rò pé ó ti dàgbà ju gbogbo wọ̀nyí lọ. Ọ̀rọ̀ tó rújú tó báyìí àlá ni yóò bọ̀ yanjú rẹ̀. N ò rò bẹ́ẹ̀ o. Àwa fúnra wa la ó ronú jinlẹ̀ lórí àwọn èrè tá a ti rí. Àwọn ìbéèrè díẹ̀ wà tó yẹ kárí ìdáhùn sí wọn, ṣùgbọ́n tí a ò tí ì dé ibi ìdáhùn náà nísinsìnyí. Bí àpẹẹrẹ, kí ni lè mú Àṣàkẹ́ láti fẹ́ gbé owó náà? Àbí ó fẹ́ fi dá Yéwándé lára ni bí? Ǹjẹ́ kọ́kọ́rọ́ tí Àṣàkẹ́ fi dán sẹ́ẹ̀fù náà wò bá mu bí? Níbo ló ti mú kọ́kọ́rọ́ náà wá? Ǹjẹ́ òun nìkan ló ní irú kọ́kọ́rọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ bí? Gbogbo ìwọ̀nyí ńlá ní láti mọ̀ ká tó lè gbàgbọ́ pé Àṣàkẹ́ ló gbé owó. Nísinsìnyí a ó lọ tú ilé Àṣàkẹ́ wò. Àwọn méjèèjì jáde lọ bá Àlàó àti Yéwándé àti Àṣàkẹ́ nínú pálọ̀. Lẹ́yìn náà gbogbo wọn dìde, wọ́n lọ sí yàrá Àṣàkẹ́. Àṣàkẹ́ ṣílẹ̀kùn yàrá rẹ̀, ó sì gbé gbogbo àpótí aṣọ rẹ̀ jáde. Òun pẹ̀lú Ilésanmí ní ń kó aṣọ jáde ńbẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àwọn tó kù dúró wọ́n ń wò ó. Lẹ́yìn tí wọ́n ti tú àpótí kejì délẹ̀, Akin béèrè ibi tí ẹ̀wù sweater Àṣàkẹ́ wà. Àṣàkẹ́ gbé àpótí kékeré kan jáde, wọ́n sì ṣí. Akin rí ẹ̀wù sweater dúdú náà níbẹ̀. Ó béèrè bóyá sweater méjì ni Àṣàkẹ́ ní. Àṣàkẹ́ dáhùn pé ọ̀kan ṣoṣo ni. Yéwándé jẹ́rìí sí pé ọ̀kan ṣoṣo tí wọ́n mọ̀ lọ́rùn Àṣàkẹ́ náà nìyẹn. Lẹ́yìn tí wọ́n tú gbogbo àpótí Àṣàkẹ́ wò, igba náírà péré ni wọ́n bá nínú yàrá rẹ̀. Akin ò ka owó náà sí rárá. Ọ̀rọ̀ ẹ̀wù sweater yẹn nìkan ló múra sí. Wọ́n wo ibùsùn Àṣàkẹ́ àti àwọn nǹkan mìíràn gbogbo téèyàn lè kó nǹkan pamọ́ sí. Níkẹyìn wọ́n bá kọ́kọ́rọ́ ńlá kan nínú àpò ìfàlọ́wọ́ rẹ̀. Àṣàkẹ́ ń ṣe àlàyé pé kọ́kọ́rọ́ tóun fi dán sẹ́ẹ̀fù náà wò nìyẹn. Ńgbà tóun rí kọ́kọ́rọ́ nínú àpò òun ọmọ ibi tó ti wá.
òun rò pé bóyá kọ́kọ́rọ́ bàbá Folúkẹ́ ni, bóyá ó fi sínú àpò òun láì mọ̀ pé kì í ṣe ibi tó fẹ́ fi sí nìyẹn. Àṣìṣe ògbóògùn, òun rò pé bọ́bá lọ rí bẹ́ẹ̀ òun ní láti sọ ọ̀rọ̀ líle sí bàbá Folúkẹ́ bọ́bá dé, ṣùgbọ́n òun fẹ́ rí dájú. Òun lọ síbi sẹ́ẹ̀fù náà, òun sì fi kọ́kọ́rọ́ náà dán wò, ṣùgbọ́n kò bá a mu. Ìyá Folúkẹ́ bò níbẹ̀, òun sì ṣe àlàyé fún un. Bákan náà ló ń ṣe fún bàbá Folúkẹ́ ńgbà tó délé lálẹ́. Òun ò mọ̀ pé Folúkẹ́ ló lọ sọ fún ìyá rẹ̀. Yéwándé pẹ̀lú ṣe àlàyé bí Folúkẹ́ ṣe wá pé òun tó sọ pé màmá Bándélé ń sí sẹ́ẹ̀fù tí bàbá sọ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sí. Ó sọ pé òun yára lọ síbẹ̀, òun sì bá Àṣàkẹ́ ní òun fi kọ́kọ́rọ́ dán sẹ́ẹ̀fù náà wò, ṣùgbọ́n kọ́kọ́rọ́ náà ò bá a mu. Àṣàkẹ́ ṣe àlàyé fóun gẹ́gẹ́ bó ti ṣe ń nísinsìnyí. Òun bá a wí, òun sì sọ pé kò yẹ kí Àṣàkẹ́ dán irú nǹkan bẹ́ẹ̀ wò. Ńgbà tí baálé wọn ò sí nílé, gbà tí bàbá Folúkẹ́ dé lálẹ́, wọ́n sọ ọ̀rọ̀ náà fún un. Ó gba kọ́kọ́rọ́ náà, ó fi dán sẹ́ẹ̀fù náà wò, kò bá a mu. Ó dá kọ́kọ́rọ́ náà padà fún Àṣàkẹ́, ó sì kìlọ̀ fún un kó má ṣe dán irú bẹ́ẹ̀ wò lásàmọ́ láéláé. Níbẹ̀ ni ọ̀rọ̀ náà parí sí. Kò jọ pé bàbá Àṣàmú gbọ́ nípa ọ̀rọ̀ náà, nítorí pé bàbá Folúkẹ́ kì í sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kiri. Àlàó dáhùn pé ẹgbọ́n òun ọ̀sọ̀rọ̀ náà lójú òun rárá. Ó ya òun lẹ́nu láti gbọ́ bọ́jẹ́ pé Àṣàkẹ́ fúnra rẹ̀ kò sí ní ìjókòó. Ńgbà tí ọ̀rọ̀ náà jáde ni òun ìbá sọ pé irú nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ rárá. Lẹ́yìn náà ni Àlàó bẹ̀rẹ̀ pé ẹgbọ́n mi sọ ọ̀rọ̀ náà fún Dúróbé, àbí báwo ni Akin ṣe gbọ́. Akin dáhùn pé Dúró ò gbọ́ nípa ọ̀rọ̀ náà rárá, ṣùgbọ́n òfin tótó ńlò ń ṣe débẹ̀. Ó ní ẹ jáwọ́ nínú ẹ̀. Ẹni bá ń ṣe òfin tótó kiri yóò rí ọ̀rọ̀ tó farasin. Ìyẹn ọ̀kan yín, iṣẹ́ tèmi nìyẹn. Yéwándé sọ pé níwọ̀n bí wọ́n ti tú ilé Àṣàkẹ́ wò, wọ́n ní láti tú ilé tó náà wò pẹ̀lú. Ó ní ọmọ dáadáa ní Àṣàkẹ́, kò sí iyèméjì lọ́kàn nípa òdodo rẹ̀. Ó mọ̀ dájúdájú pé Àṣàkẹ́ kì í jalè. Ó lè kanra mọ́ ọmọdé, àbùkù rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n pé kí ó gbé owó rárá o, kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. Wọ́n lọ sí yàrá Yéwándé gẹ́gẹ́ bí Ilésanmí ti ran Àṣàkẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ló tún ran Yéwándé lọ́wọ́ láti tú àwọn ẹrù rẹ̀. Akin béèrè swẹ́tà. Yéwándé sọ pé òun ò ní swẹ́tà, bí òtútù bá dé òun á daṣọ òkè borí. Wọ́n yíjú sí Àṣàkẹ́, ó ní àbí bẹ́ẹ̀ kọ́. Àṣàkẹ́ rẹ́rìn, ó sì jẹ́rìí pé bẹ́ẹ̀ ni. Ó ní ará àtijọ́ ni ìyá Folúkẹ́. Lẹ́yìn tí wọ́n ti tú ilé wò bẹ́ẹ̀ tán, Akin sọ fún wọn pé àwọn ò tí ì rí ẹni tó gbé owó náà síbẹ̀, ṣùgbọ́n bí kọ́kọ́rọ́ ńlá yẹn ti ṣe dé àpò Àṣàkẹ́ ó yẹ ká mọ̀. Ó béèrè àkókò tí Àṣàkẹ́ bá kọ́kọ́rọ́ náà nínú àpò rẹ̀. Àṣàkẹ́ sì dáhùn pé ní ọjọ́ kejì ọjà Jígbémilékè ni. Ó ní òun ní ẹran àgbẹ̀ lọ́jọ́ náà. Lẹ́yìn náà òun ra ẹran tí Fọláṣadé rán òun fi bébà wé, òun gbé sínú àpò náà. Nígbà tí òun dé ilé, òun gbé ẹran ìgbẹ́ náà fún Fọláṣadé. Òun sì mú àpò náà lọ ra búrẹ́dì lọ́dọ̀ alátẹ. Òun jẹ búrẹ́dì náà lọ́sàn-án ọjọ́ kejì. Búrẹ́dì ni òun mú tí òun wo kọ́kọ́rọ́ nínú àpò. Bóyá lọ́dọ̀ ẹlẹ́ran ìgbẹ́ ni kọ́kọ́rọ́ ti dénú àpò, tàbí lọ́dọ̀ oníbúrẹ́dì ni òun ọmọ. Ṣùgbọ́n bàbá Folúkẹ́ jókòó nínú yàrá rẹ̀ lálẹ́ ọjọ́ náà. Òun sì rò pé bóyá ó ṣèèṣì fi kọ́kọ́rọ́ séèfù rẹ̀ síbẹ̀ ni. Wọ́n mú kọ́kọ́rọ́ náà, wọ́n sì lọ síbi séèfù náà. Akin fi kọ́kọ́rọ́ náà dán séèfù ọ̀hún wò, kò sí. Àlàó gbà ó fi dán séèfù náà wò, kò sí. Ilésanmí gbà ó fi dán séèfù náà wò, kò sí. Wọ́n dá a padà fún Àṣàkẹ́. Akin béèrè bóyá Àṣàkẹ́ ti tún dé ọ̀dọ̀ ẹlẹ́ran ìgbẹ́ náà lẹ́yìn náà. Ó lóun ò débẹ̀. Lẹ́yìn náà Ilésanmí ní bóyá bàbá ẹlẹ́ran ìgbẹ́ ti ń wá kọ́kọ́rọ́ rẹ̀ lẹ́yìn ìgbà náà. Àṣàkẹ́ dáhùn pé bóun bá tún lọ sọ́jà Jígbémilékè òun ó béèrè. Akin ní òun fẹ́ bá Àṣàkẹ́ dé ọ̀dọ̀ ẹlẹ́ran ìgbẹ́ náà àti ọ̀dọ̀ oníbúrẹ́dì pàápàá. Wọ́n sì parí rẹ̀ sí pé bó bá di ọjọ́ ọjà tí ń bọ̀, èyí tí kò jọ ọjọ́ mẹ́ta. Nígbà náà Akin ó bá Àṣàkẹ́ dé ọjà Jígbémilékè láti wádìí ọ̀rọ̀ lẹ́nu bàbá ẹlẹ́ran ìgbẹ́. Ní báyìí náà Akin gbọ́dọ̀ dé Ìbàdàn nítorí pé ó ní iṣẹ́ kan láti ṣe níbẹ̀ ní òwúrọ̀ ọjọ́ kejì. Owó ńlá ní ń bẹ lórí iṣẹ́ náà. Ilẹ̀ tí ń ṣú lọ ńgbà tí Akin àti Ilésanmí fi Ilé Ifẹ̀ sílẹ̀. Wọ́n sọ pé kí Àlàó máa retí àwọn lọ́tùnla. Wọ́n sì oríire nítorí pé wọ́n tètè rí ọkọ̀ Ìbàdàn. Fìlà Akin kò sí dànù bíi ti ìgbà àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni kò sí ìṣòro kankan fún wọn lójú ọ̀nà. Dẹ́rẹ́bà náà dá Akin lọ́lá, ó fún ní àyè níwájú ọkọ̀. Ó kù díẹ̀ kí wọ́n dé Ìbàdàn. Wọ́n rí búkà kékeré kan níbi tí ẹnìkan gbé ẹran ìgbẹ́ sórí àtẹ fún títà. Alágbẹ̀dẹ kan ṣe àgbẹ̀dẹ nínú búkà náà, ṣùgbọ́n abúlé wọn ò jìnnà síbẹ̀. Èèyàn ń wo àwọn òrùlé abúlé náà fèrèfèrè láti ojú títì. Ńgbà tí Akin rí àwọn ẹran ìgbẹ́ náà, ó sọ fún dírẹ́bà pé kí ó dúró, òun fẹ́ ra ẹran ìgbẹ́. Dírẹ́bà dá ọkọ̀ dúró.
Akin sì sọ̀kalẹ̀ lọ yọ owó ẹran ìgbẹ́ náà, ṣùgbọ́n níbi tó ti ń yẹ̀ ẹ́ wò ó ṣàkíyèsí pé ẹran náà ò dára, ó ti bàjẹ́ nínú. Wọn ò tètè tọ́jú ẹran náà ńgbà tí wọ́n pa á, bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti yan gbẹ nísinsìnyí. Síbẹ̀ ẹni tó bá ní ìrírí ẹran yíyan ló lè tètè mọ̀. Ló lè tètè mọ̀ wípé ó ti jẹrà nínú. Akin sọ fún dírẹ́bà pé ó dùn pé òun dá gbogbo àwọn èrò ọkọ̀ dúró lórí asán. Bí wọ́n ti fẹ́ síkọ̀, bàbá alágbẹ̀dẹ sọ fún dírẹ́bà pé kó jọ̀wọ́ dúró díẹ̀ kó bóun gbé ọmọ kan dé Ìbàdàn. Ọmọdékùnrin náà wọlé sẹ́yìn ọkọ̀, bàbá alágbẹ̀dẹ sì sanwó fún dírẹ́bà níwájú ọkọ̀. Lẹ́yìn náà ó wí pé Kọ́lá, mo ti sanwó ọkọ̀ rẹ o. Ọmọdékùnrin náà sì dúpẹ́ lọ́wọ́ bàbá náà. Ọkọ̀ sí, wọ́n sì lọ títí wọ́n fi gúnlẹ̀ sí Ìbàdàn. Ìgbà tí wọ́n sọ̀kalẹ̀ ní gáréèjì, Akin àti Ilésanmí jùmọ̀ yẹ káàdì tí ń bẹ nínú àpò Akin wò. Èyí ni káàdì tí obìnrin tí wọ́n rí ní ọjà nígbà tí wọ́n ń lọ sílé Ifẹ̀ fún Akin. Wọ́n yẹ̀ wò, wọ́n sì rí orúkọ tó wà nínú rẹ̀ báyìí ni ọmọge Felicia Olówólàgbà N69/0078025 Ìbàdàn. Akin sọ pé òun fẹ́ rí obìnrin náà. Ilésanmí sì sọ pé kò burú. Wọ́n pe taxi, ṣùgbọ́n onítaxi sọ pé òun ọmọ nọ́mbà náà. Bí taxi yẹn ti ń lọ, taxi mìíràn gba ẹ̀yìn wọn yọ. Wọ́n sì juwọ́ sí onítaxi náà pẹ̀lú kò mọ nọ́mbà náà, ṣùgbọ́n ọmọdékùnrin tọwọ́ mọ́tò ní ìsọ bàbá alágbẹ̀dẹ wà nínú taxi náà. Ó sì sọ wípé òun mọ nọ́mbà náà, òun ò fi bẹ̀ hàn onítaxi. Akin àti Ilésanmí wọlé. Onítaxi sì fún iná sí ọkọ̀ rẹ̀. Ńgbà tí wọ́n ń lọ, Kọ́lá sọ pé kí onítaxi yà sí ọwọ́ òsì. Wọ́n lọ fún ìṣẹ́jú bíi mélòó kan. Ó ní kó yà sọ́wọ́ ọ̀tún kí ó já wọn sílẹ̀, kí ó sì máa lọ tààrà lọ já ọ̀nà ńlá. Taxi dúró níwájú ilé pẹ̀tẹ́ẹ̀sì kan tí wọ́n kùn ní ọ̀dà aláwọ̀ pupa rúṣúrúṣú. Dírẹ́bà já wọn lẹ̀, ó gba owó iṣẹ́ rẹ̀, ó sì bá tiẹ̀ lọ. Kọ́lá sọ fún wọn pé nọ́mbà tí wọ́n wá ní èyí, ṣùgbọ́n ó jọ pé àwọn ará ilé ti jáde ní ẹ̀kúlé ní àtẹ̀gùn tí wọ́n ń bá gòkè pẹ̀tẹ́ẹ̀sì náà wà. Ní nǹkan bí aago 10 alẹ́ làwọn tí ń gbé òkè máa ń wọlé. Ńgbà tí Kọ́lá sọ èyí tán, ó ṣílẹ̀kùn sàlẹ̀, ó sì wọlé. Akin àti Ilésanmí gba ẹ̀kúlé, wọ́n gun àtẹ̀gùn náà, wọ́n sì dé orí pẹ̀tẹ́ẹ̀sì lókè. Ọmọdé kan dá wọn lóhùn. Ńgbà tí wọ́n kànlẹ̀kùn, ó béèrè ẹni tí wọ́n wá. Wọ́n sì sọ pé Felicia ni. Ó ní ìsàlẹ̀ ló ń gbé. Ńgbà tí ó ti sọ gbólóhùn kan yìí tán, ó ṣílẹ̀kùn fún wọn láti jáde. Akin àti Ilésanmí tún padà lọ sísàlẹ̀. Wọ́n sì lọ kànlẹ̀kùn níwájú ilé. Kọ́lá wá ṣílẹ̀kùn fún wọn. Wọ́n ṣàlàyé pé Felicia ni àwọn ń wá. Kọ́lá sọ pé ó ń mọ̀ pé ẹni tí wọ́n wá nìyẹn. Òun rò pé àwọn ènìyàn tó wà lókè ni wọ́n ń wá ni. Ó bẹ̀ wọ́n kí wọ́n má ṣe bínú. Ó mú wọn wọlé. Ó fún wọn ní ìjókòó ní pálọ̀. Ó sì lọ pe Felicia wá fún wọn. Ńgbà tí Felicia wọnú pálọ̀, torí Akin inú rẹ̀ dùn, ó kígbe pé àlò ọmọlúàbí ni ọ́ ní tòótọ́. Ǹjẹ́ òṣòro púpọ̀ kẹ́ ẹ̀ tó mọ́lé? Àwọn nọ́mbà ilé Ìbàdàn wọ̀nyí ò wúlò. Inú mi dùn pé ẹ dé yín ní kẹyìn ṣá. Akin dáhùn pé kò sí ibi téèyàn wà níbàdàn. Tóun ò lè mọ̀, èyí tóun ò bá mọ̀, àwọn ọ̀rẹ́ òun ní láti mọ̀. Ó ní ojú ọba ń lé, ojú ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Felicia ní bẹ́ẹ̀ ni tàwọn onítúbọ̀ mú rí. Kò sí ibi tí wọ́n fẹ́ lọ tí ọ̀nà ò là. Lẹ́yìn náà òkè Ilésanmí, ó sì tọrọ gáfárà lọ́wọ́ wọn. Ó kọjá lọ sí ẹ̀yìnkùlé. Lẹ́yìn ìgbà díẹ̀, Felicia wọlé pẹ̀lú ìgò brandy kan, ìgò wísíkì kan, ìgò bíà 4 àti ọtí olómi sódà 4. Ó kó àwọn ọtí náà sílẹ̀, ó sì pé Kọ́lá. Ńgbà tí Kọ́lá dé, ó sọ fún un kó lọ kó ife wá fún àwọn àlejò òun. Lẹ́yìn náà ó ṣètò omi ìwẹ̀ sí balùwẹ̀. Akin àti Ilésanmí kọ́kọ́ mu ife brandy kọ̀ọ̀kan. Lẹ́yìn náà wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ra ọjà lọ́wọ́ Akin tí wọn ò tí ì sanwó, àti nípa àwọn tí Akin tún ń lọ rí lọ́la. Felicia pàápàá ti mu ife wísí kankan pẹ̀lú omi sódà kan. Akin ṣàkíyèsí pé ìdajì wísíkì àti ìdajì omi sódà ni. Felicia mú Akin àti Ilésanmí lọ sínú yàrá kan. Ó sọ pé kí wọ́n bọ́ra lẹ̀ kí wọ́n lọ wẹ̀. Àwọn àlejò méjèèjì bọ́ra lẹ̀, wọ́n sì kọjá sí balùwẹ̀. Akin wẹ̀ nínú balùwẹ̀ ọwọ́ ọ̀tún, Ilésanmí wẹ̀ nínú ti ọwọ́ òsì. Lẹ́yìn tí wọ́n wẹ̀ tán, tí wọ́n tọ́jú ara dáadáa, wọ́n lo aṣọ funfun mọ́dé, wọ́n wọ àwọ̀tẹ́lẹ̀ nìkan, wọ́n sì kọjá sínú pálọ̀. Akin bu bíà ìgò kan, Akin mu bíà ìgò kan, Ilésanmí sì mu brandy díẹ̀. Lẹ́yìn náà wọ́n lọ sí yàrá ìjẹun, wọ́n sì jẹun. Lẹ́yìn tí wọ́n jẹun tán, wọ́n padà sínú pálọ̀. Felicia sì lọ bá wọn, ó ṣí rédíò rẹ̀ sílẹ̀, wọ́n sì ń gbọ́ ìròyìn. Ilésanmí ò béèrè ògógóró, bẹ́ẹ̀ ni kò mú bíà, ṣùgbọ́n ó mu brandy dé ìdajì kó tó lọ sùn. Akin pàápàá ọ̀pẹ́ kò rún ó tó kan,
ṣùgbọ́n ó parí ìgò bíà mẹ́rin kó tó lọ sùn. Lẹ́yìn tó mu ìgò kẹrin tán wọ́n yí rédíò sí ọ̀kánkán ibi tí ìlú àti orin ijó ń lọ lọ́wọ́. Felicia gba wíṣíkí sára ó dìde lọ bá Akin wọ́n sì jùmọ̀ ń jó. Ó yà á lẹ́nu láti rí i pé Akin mọ̀ jó tó bẹ́ẹ̀. Ilésanmí ò mọ̀ jó púpọ̀ ṣùgbọ́n òun náà fi ẹsẹ̀ pa díẹ̀. Lẹ́yìn tí wọ́n ṣe fàájì bẹ́ẹ̀ tán olúkúlùkù lọ sórí ibùsùn rẹ̀. Akin àti Ilésanmí gbàgbé gbogbo wàhálà àti ìdààmú tí ń bẹ lọ́kàn wọn lálẹ́ ọjọ́ náà. Wọn ò ronú nípa oníṣègùn ajẹrangbé tàbí ọmọdé torí orogún ìyá rẹ̀ níbi tó ti ń fi kọ́kọ́rọ́ dán séèfù wò. Wọ́n gbàgbé gbogbo rẹ̀ wọ́n sì sùn fọnfọn. Oorun àsùngbádùn ní òwúrọ̀ ọjọ́ kejì. Felicia sin àwọn àlejò rẹ̀ sí ọ̀nà. Òun àti Akin jùmọ̀ sọ̀rọ̀. Akin sì sọ fún un pé bóun bá wá sí Ìbàdàn lóṣù tí ń bọ̀ òun á dé ọ̀dọ̀ rẹ̀. Ó ní oṣooṣù ló máa ń wá sí Ìbàdàn. Tàxi tí wọ́n kọ́kọ́ juwọ́ fún pé kí ó gbé àwọn kí ó lè gbé Akin dé Mọ̀pó ìyẹn ò dúró. Èrò rẹ̀ ti pé bí wọ́n ti ń dúró pé kí tàxi mìíràn dé bẹ́ẹ̀ ni mọ́tò pópó yọ. Bí pópó ti rí Akin ló dá mọ́tò rẹ̀ dúró. Wọ́n kí ara wọn tayọ̀tayọ̀. Akin kí pópó ó ní èyí ni ọmọge Felicia olówó làgbà. Wọ́n kíra wọn. Pópó pàápàá béèrè ibi tí Akin lọ. Akin sì sọ pé bó bá ti gbé òun dé Mọ̀pó ó lè máa bá tiẹ̀ lọ òun ó ṣètò ara òun níbẹ̀. Pópó dúró díẹ̀ ńgbà tí Akin àti Felicia ń bọ ara wọn lọ́wọ́. Wọ́n sì dágbére fún ara wọn. Akin wọnú mọ́tò. Pópó síkọ̀ ó dé Mọ̀pó. Ńgbà tí Akin parí iṣẹ́ rẹ̀ ní Mọ̀pó òun àti Ilésanmí padà sí àròsọ. Báyìí ńlá parí orí kẹsàn-án ìwé ni Àṣírí Amookunjale tú látọwọ́ ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé Kọ́lá Akínládé pẹ̀lú oore ọ̀fẹ́ àti ògo Ọlọ́run. Orí kẹwàá láti tẹ̀ síwájú láìpẹ́. Àkọlé tí ń bẹ ń bẹ ìjàkadì lórí múrí kan. Ìjàkadì lórí múrí kan. Ẹ má gbàgbé láti subscribe sí channel yìí Ẹwà Èdè Yorùbá TV, Ẹwà Èdè Yorùbá TV àtàwọn channel àkàndá tó tún kù bíi Awíkonko TV, Awíkonko TV, Ìkórìtà Kò Yé Mi, Òwe Yorùbá TV fún àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, ìtàn tó yípadà tó dòwe. Oríkè Yorùbá TV fún àwọn oríkè orílẹ̀ àtọ̀ríkè ìlú lọ́lọ́kan ọ̀jọ̀kan. Comedy Magic TV níbi tẹ́ ti máa rí àwọn eré apanilẹ́rìn wò lọ́lọ́kan ọ̀jọ̀kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.